Lagos State Gómìnà Babájídé Sanwó-Olú ó tún ti bẹ̀rẹ̀ kí ló dé tẹ́ fẹ́ máa fara ní aráàlú lára. Jide Sanwó-Olú kí la gbà lọ́wọ́ ẹ̀ gan, kí ló ṣẹlẹ̀? Tẹ́ ẹ̀ bá tún rí ibi tẹ́ ẹ̀ ti ṣe fọ́wọ́ yín jìbìtì yín sórí èèyàn ló yẹ kẹ́ tó ti wá máa lu jìbìtì. Ẹ̀yin èèyàn mi ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. Iyabo Ojo ló ké gbàjarè jáde o wípé Babájídé Sanwó-Olú ó fi ẹ̀sùn 18 million naira kan òun táàsì pé kóun lọ san táàsì 18 million naira pé torí òun ò san táàsì fún gbogbo businesses tó ní káàkiri òun ò san táàsì só bá díà fòun ti calculate ẹ̀ pọ̀ ó gbọ́dọ̀ san tó 18 million. Kí ló dé? Ṣé torí pé kó support yín? Kí ló dé tẹ́ kì í free àwọn èèyàn? Ṣé ìgbà tí ìwọ kó tó di wípé wọ́n mú ẹ sí abẹ́ kí Tinubu tó mú ẹ sábẹ́, ṣé ìgbà tó ń support party tó ń support kí ló tí wọ́n náà support party mi nígbà náà tó fi jẹ́ pé party ti tiẹ̀ yẹn lówó rí mọ́? Kí ló dé tó máa ń sí ẹ̀yìn yẹn tó jẹ́ wípé títorí wípé agbára ti wà lọ́wọ́ yín ẹ máa lò bálabàla játijàti? Jide Sanwó-Olú kí ló ṣẹlẹ̀ gangan? Ìyẹn gómìnà Èkó ní ìsọ yìí o, kí ló dé kí náà gbà lọ́wọ́ ẹ̀? Nísìnyí ó ti kó proof jáde o. Iyabo Ojo ti kó proof jáde gbogbo bó ṣe ń san táàsì àwọn nǹkan tó san ẹ̀rí rèé. Òkè owó kílẹ̀ tó wá fẹ́ kó san báyìí. Ó nílé tó ń gbà mọ́géèjì ni mi tiẹ̀ mọ̀ pé ń gba mọ́géèjì náà ní Nàìjíríà owó pẹ́ ń san díẹ̀díẹ̀ náà òun dẹ̀ ń san táàsì lórí ẹ̀ pẹ̀lú. Ibo wá lẹ ti rí 80 million kó san ẹ tó wá ní láàrin ọjọ́ méje? That is wickedness. Ẹ ti lé jù. That's it mi ìṣẹ̀lẹ̀ gbà tí ń lórílẹ̀‐èdè yẹn. That is wickedness. You are such an evil person. 80 million within 7 days. Iṣẹ́ èlò gan ló ń gbà lóṣù. As an actress, iṣẹ́ kí ló ń ṣe gangan tó fi di wípé 80 million naira kó lọ san láàrin ọjọ́ mẹ́rin, láàrin ọjọ́ méje péré. Ṣé ọwọ́ olóṣèlú tó yẹ pé ẹ̀yin kan bu owó tẹ̀ ń tọ́ bọ́ ní owó lẹ pé? Àwọn èèyàn ń ṣiṣẹ́ wọ́n ń tiraka kán lè jẹ́ ènìyàn láyé. Àwọn èèyàn ń sáré kiri kán lè jẹ́ ènìyàn láyé torí pé kó support yín lọ support Òbí. Agbára ti dọ́wọ́ yín nìṣẹ́ wá fẹ́ máa lo agbára yẹn bó ṣe wù yín. Ẹ̀ẹ́dẹ̀rún tí ọjọ́ tẹ́ fò sánlẹ̀ tẹ́ kù. Àìmọye àwọn alágbára gbani, àìmọye àwọn olówó. Ìwọ rò pé o máa gbó bí Tinubu ṣe gbó? Ṣé ìwọ rò pé bí Tinubu ṣe rí ni ìwọ ṣe máa gbó? Ọ ti fẹ́ pé ìka ò dọ́gba láyé. Táyé lè tètè ó lè ṣáájú kú Kẹ́hìndé o. Láàrin àwọn ọmọ ìyá tèmi ní àwọn méjì náà wá sílé ayé lẹ́ẹ̀kan náà. Táyé rẹ padà ó kú ṣáájú títí ẹ̀ kájú Kẹ́hìndé. Ìjọ tèmi bíbejì tèmi mo bíbejì tèmi ní ọjọ́ kan ṣoṣo láwọn ọmọ tèmi pẹ̀lú ọjọ́ kan ṣoṣo ni mo bí wọn. Ìkejì èyí tó jẹ́ Táyé tó jóbìnrin ó wo oṣù 5 ó fòsànlẹ̀ ó kú Kẹ́hìndé. Kọ́lọ́n bá mi dọ́mọ mi sí. Tí wọ́n bá rò pé ní táwọn gómìnà kan ṣe tí Tinubu ṣe lẹ́kọ̀ọ́ tó fi pẹ́pẹ́pẹ́pẹ́ bẹ́ẹ̀ ń ní wọ́n máa ṣe tó máa mú jẹ gbé kò ní dáa. Kẹ́ máa fi ara ní ayé àwọn ènìyàn. Ṣé lẹ́yìn eléyìí tó kó jáde bó ló tún kù tẹ́ tó ti fẹ́ mú mi orú ti kẹ́rì jáde báyìí kó lọ kó 18,000 naira wá 18 million naira 18 kì í ṣe 18,000 naira láàrin ọjọ́ mẹ́rin o 18 million kì í ṣe 18,000 o 18 million kì í ṣe 18 naira o 18 million láàrin 7 days. That is wickedness. Ẹ bá mi wo fídíò tí Iyabo Ojo ṣe náà lẹ gbọ́ lẹ́nu Iyabo Ojo ẹ jẹ́ àjọ wò. When they gave me this, I was like, I don't get why do I have to pay this much? Personally, they said because I'm a celebrity. I have a business place, I house, and I said my business place is rented. I didn't buy it. I pay rent. I pay tax. I pay so much for this business place. My house is on mortgage, which they take tax every month. When you buy a house on mortgage, it's on high purchase, and you pay tax. So I've been paying tax. I don't understand. Celebrity, how much do they pay us as an actress? How much? How much? Even do I really act like that anymore? And even for those who act every time, how much do they really pay actors? For you guys to be slamming me 7.something million, say 11 million, 18 million, whatever millions. How much? And I saw some comments in the comment sections, and they saying, "Oh, you can't pay your tax." My dear,
These are taxes that I pay. Can you see? Jekori. These are taxes. Can you see? Taxes that I pay. I pay taxes. I don't want to scatter them because they are arranged like, you see? These are taxes. You can see UBA. Jekori. UBA bank. Can you see? I pay different. In fact, sometimes I don't even know the kind of tax I pay. I just pay. Legacy, locally, or business tax, or that tax here and there. See, these are also tax. This one is even like one of the recent ones we just paid for Lagos State. You see, paid. You can see paid. So I have a lot of them like that we pay for. You can see their stamps on it. Paid. These are taxes that I have paid for over the years. Do you understand? So I pay tax on my business. I pay tax on my house. I pay tax on everything, but this personal income tax is annoying. People say that I shouldn't pay tax. As they say, how much do they pay celebrities? How much do they pay actresses? How much? Okay, fine. As an influencer, an actress, how do they come up with this price that they charge? I'm not saying I'm not going to pay, but how do you come up with this outrageous amount? Because the amount is so much. It's too much. Do you understand? And someone very close to me sent me a message and said, I heard about this thing 2 weeks ago, because he's within their caucus. This thing two weeks ago, stuff like that. They were saying it now because you support Peter Obi, blah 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 blah. I don't care. I will support whoever I want to support because it's my right to do so. I'm not fighting anybody. I don't have an issue with anybody. It's my right to do so. What I believe in is what I believe in. What you believe in is what you believe in. Do you understand? I will not. And when I said I have empathy for my country and not for stomach infrastructures, I know what I'm saying. I said that because I've heard a lot of rubbish from some of my so-called colleagues who they camped in one place to do election. Do you understand? And they come up with the idea that they should boycott me and not come for my event. I'm not ready to mention names now because the time will come and I'll do that. I'm not ready for them. I'm not ready to give them any publicity. So when I write some things or I put anything on my page, there's a reason for it. So for those of you that are saying I don't pay tax, the tax I pay, I don't think you pay it. Do you understand? You can come to my office here at Lekki Phase 1, 15 Omoyere Johnson. This are, you can see. They are here. You can come and check. I'll bring everything out for you to see. So it's not that I don't pay tax or I don't want to pay tax, but you cannot charge me such an outrageous amount because I'm a celebrity. Alone celebrity in that. Alone celebrity in that. Is this how celebrities in America and UK, is this how they live? If we make that kind of money for you to charge me that kind of amount, I shouldn't be selling rice, selling drinks, selling clothes, doing influencing. I shouldn't be doing multiple businesses. I should just stick to my celebrity life. Maybe I go on a set and they pay me like 10 million naira to just appear in a movie, or 20 million naira. I shouldn't be stressing myself at all. Then you can come and be asking for whatever money you want to be asking. How many movies do I even do in a year now? Because they don't pay well. The reason why I don't even do Yoruba movies anymore, because they don't pay well. They can't afford to pay well, and there's nothing we can do about that. So you move on to the next. You do your own thing, or you repackage yourself and do something else. So for those of you, this is for you. Say, I don't want to pay tax. I should go and pay tax. Tax, do you understand?